Mama gospel, ẹ kú ọdún o, ẹ kú ọjọ́ ìbí o, àṣeyíṣe àmọ̀dún, àṣàmọ̀dún ṣẹ̀mí o, ìyá ara, ẹ kú ọdún o, olóhùn iyọ̀, ẹ kú ọjọ́ ìbí o, olóhùn agogo, àṣeyíṣe àmọ̀dún. Àṣàmọ̀dún ṣẹ̀mí o. Mama gospel náà mò ń polongo. Ìyára náà mò ń palantia o. Mrs. Elizabeth Adepoju náà mò ń torí ẹ̀ polongo. Ọmọ Lẹ́gbàá Aláké akọrin ìlàjẹ bí ẹni láyìn náà ló gbé mi dóde o. Ọmọ Ẹ̀gbá Aláké òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ erinjogún ọlárídò ògo lójú ogun o. Ara ake májò lọ́fà ọmọ ajógbẹ̀rú máa jógbẹ̀ ẹ̀kọ́ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sin èèyàn. Ọmọ òru là ń ṣèkà ẹni ṣe lọ́sọ̀ ò lè farare lọ. Ẹ̀gbá ọmọ líṣà bí àgbòǹgbò àkàlà. Ọ̀sán là á ṣò òótọ́ ọmọ ẹja tí ń gbénú ibú ṣòro. Ọmọ àtẹniwíjọ́ kínú rẹ̀ ó máa gbọ́n lẹ̀ rẹ́rẹ́rẹ́. Ẹ̀gbá ọmọ aṣẹ́ tí mo kíkan ọmọ yùmùyùmù lóró òkè. Ọba márùn níbẹ̀ láké gbogbo wọn ní dáadé. Aláké ọba ní olúbara ọba ní àgùrà ọba ní nọ́ọ̀sílẹ̀ ọba ní olówó dúró ọba ní í ṣe. Ẹ̀gbá pọlápọ̀ wọn di ìlú ńlá. Ẹ̀gbá ìgbà gbogbo ọmọ Aláké ni ọmọ agbójó lówó òkun abatabútù ọlọ́rọ̀ ọmọ ajíw fọwọ́ àlejò bọnu. Ẹ̀gbá gbalẹ̀ Ẹ̀gbá gbòko ìgbàkúgbà lẹ́jọ́ Ẹ̀gbá ń jàre. Ọmọ Aláké fọlá jagun Ẹ̀gbá fọlá jà ó fẹ́ pèjà. Ẹ̀gbá onígbẹ̀ẹ́dọ̀ àlùlà. Ògbó òun ọ̀tẹ̀ ló lé wọn jáde lórílẹ̀. Oko àdàgbà ni wọ́n ń hù lólúfimọ́. Ará oko àdàgbà mẹ́bí ogun ló lé bàbá yín dábẹ́ Olúmọ. Kò sógun mọ́ o kò sọ́tẹ̀ mọ́ Olúgbàyìn ńlá ọmọ Olúmọ o. Kí ni wọ́n ṣe ní Mọ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá Aláké níbi ilé bàbá rẹ̀ gangan níbi wọ́n gbé bí ẹ lọ́mọ o. Wọ́n ń gòkè àràfá ní Mọ́kà ẹ̀yìn gòkè Olúmọ lẹ́gbàá Aláké. Bó ṣomi sẹ́mi ni wọ́n mu ní Mọ́kà ẹ̀yìn mòdògùn lẹ́gbàá Aláké tí yóò. Mrs. Elizabeth Adepoju o máa fọwọ́ pẹ́ wò máa fèrègì jòbí lágbára bàbá mi òkè ó máa ní mọ̀ sáré ọmọ tó bá ti ń lù yóò máa dún kàngó tó máa dún kàngó ara òní ní ọbọ̀ tí wù kó mọ̀ ó ní rí bàjẹ́ o ẹnu rẹ ò níkan ẹnu ọpẹ́ rẹ ò níkan láyé. Mo ní ayọ̀ ní tirẹ̀ ire lójú owó rí ire lójú rẹ̀ ó máa rí lágbára bàbá. Ó ti ṣọdún èyí ó máa ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú àlàáfíà. Orí rẹ̀ ò ní gbà bọ̀dé ó ní kún àbùkù. Gbogbo ibi tó ti ní ìdè ó máa ní tẹ́bọ̀ ibẹ̀ lágbára bàbá. Àṣeyí ṣàmọ́dún àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí.